Yemiadeiye1 on the mix. Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ó bí mẹ́wẹ̀ẹ̀wá ó ọmọ ni ó fi gbé jù ọjà olódò ọmọ ni ó fi pọ́n. Damilola Katherine beautiful girl ògo ọjọ́ ọ̀la. Àlọ́jọ́ bí rẹ̀ lè ní jẹ́ ó happy birthday to you olú ọmọ. Happy birthday. Àwọn abọ́mọ́ máa dájú rẹ̀ dúpẹ́ wípé mo ti lè lọ́ọ́dún sí i. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ àníyàn ọjọ́ dùnú gan lè ní jẹ́ Katherine ìdùnnú ṣubú láyọ̀ nílé àwa tó lọ́jọ́ bí rẹ̀ Damilola lè ní jẹ́. Damilola lọ́jọ́ ayẹyẹ ọjọ́ bí rẹ̀ má lè ní jẹ́ olú ọmọ látàṣà Damilola kó má ṣe yan kó tó lórúkọ mọ́mọ́ dádì rẹ̀ ló pé kí mọ̀ kí ọ dáadáa ó lárí ìdùnnú àwọn òun ti lé lọ́dún sí Katherine olúwa Damilola kò túbọ̀ dàgbà dògbò olú ọmọ ọwọ́ mi ọmọ mẹ́wẹ̀ẹ́wá ọmọ ni ó fi gbé ọjà olódodo ọmọ ni ó fi pọ́n. Ìjọ pẹ̀rẹ̀ dáadáa ṣe bí owó máa dẹ̀ nílé o. Katherine ilé ọmọ lọ́wọ́ máa dẹ òun ilé fàdà rẹ̀ òun máa lọ kí aláyé rẹ̀. ṣùgbọ́n ọmọ lọ́wọ́ máa dẹ ní ayé kì í jẹran ẹ̀dùn ẹ̀dùn ló ṣe bàbá yín lórí ẹ ò gbọ́dọ̀ jẹran ẹ̀dùn. ọmọ èjì àlùmí ọmọ oyè ọkà ọmọ ìmẹ̀kún ajílẹ̀tẹ̀ ẹ̀yìn gangan ni. Dàdúrájà òkun kàràrà ìjà àlùmí ọdún ọkà ló ní kókó. Ìyá bàrà funfun nínú odò ká bàrà pàpà ẹ̀yìn tẹ̀ mọ́lẹ̀. Ọwọ́ mi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá o ọmọ ni ó fi gbé.